On tura na ki Tinubu. Tinubu sai gashi naka. Kuni anan wallahi mun shaka nono ga kudi. Ya za a rena banka. Nono kudi banka alaji kudi ne nga maka alaji gido. Ẹ̀yin tèmi ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ kúlé dàsìkò yẹ kó àṣálẹ́ nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà tẹ́ bá ń gbọ́ lẹ́tìkẹ́ ó samangan àwọn pípù yìí àṣé wọ́n háìdì nǹkan fún wa àṣé àwọn Nigerian government àṣé náà ń jó wọn lábẹ́ aṣọ tí wọ́n háìdì fún wa ṣẹ́yìn gbọ́ pé wọ́n gbé deputy governor kan ẹ gbọ́ èmi náà ò gbọ́ o ẹ tó bá wá gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí gbé deputy governor kan torí ó lè bá mi kọ sí comment section mo fẹ́ mọ deputy governor náà tẹ́ bá ní fọ́tò ẹ send ẹ̀ sí mi ẹ bá mi kọ orúkọ ẹ̀ sí comment section bí ṣe máa ganu sí comment section ní máa ganu báyìí máa ka comment ní comment section mo fẹ́ mọ deputy governor tí wọ́n gbé wọ́n ò dẹ̀ sọ̀rọ̀ kankan the rich also cry wọ́n fi ṣe sóònù ẹ̀kú àmúmọ́ra lọ́yà kan tọ́wọ́ tún bà lọ́yà not just ordinary lọ́yà o SAN tí ọwọ́ àwọn agbésùnmọ̀mí tún bà òun ló dé ló mú ròyìn wá for how long la máa continue báyìí ṣẹ́gun tí bàbá wa ẹni ọlá ọ̀já jù ni tí wọ́n gbé olórí Afẹ́nifẹ́re ṣe pé àwọn náà dé wọ́n ròyìn ẹni wọ́n fẹ́ gùn tapá àti wọ̀ nǹkan o bí a ká gbọ́rọ̀ lẹ́nu lọ́yà yẹn lágbára o and this man is saying kò sí ẹni tí wọn ò lè gbé wọ́n ti ní branches oríṣiríṣi wọ́n ti sọ di ọjà Ìdúmọ̀tà tí epo oníkálukú wàá máa lọ sọ́jà oníkálukú jí làárọ̀ ó ń lọ sísọ̀ oníkálukú ti mọ̀ pé òun lọ sọ́jà ní o òun lọ tajà máa yìí ní báyìí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jáde gbọ̀tọ́ gbé òun tí wọ́n ṣe sàǹdọ̀rọ̀ fún òun ó lòun á bí wọ́n wípé ṣe é mọ̀ òun ni kí ló dé tẹ́ ẹ gbé òun kí lóun ṣe ta ló mú páàsì wọn lẹ̀ bí wọ́n sọ pé àwọn ò mọ̀ òun o wípé ní kálukú àwọn kò máa jí láàárọ̀ ni àwọn kan kọ́ lè lọ sórí ìta wọ́n máa lọ hunt fún ẹni tọ́wọ́ bá bà ló máa jẹ́ àṣírin wọ́n máa jẹ́ àṣírin ẹni tí rẹ̀ máa kàn tó máa kàn wá ó ló máa fa burú kàn wọ́n wọ́n máa jẹ́ àdààmú ó tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí o bí a kì í jẹ́ kẹ́ ẹ gbóná kí wọ́n á tún rán yín létí bọ́dà wa ẹni ọlá ọ̀jájú ni ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò Yorùbáwùyí ṣàlàáfíà ni ṣé dáadáa bá yín ẹ kú wíkẹ́ndì èní kọ́ ni 26 of April 2025 o ẹ̀dẹ̀ sí fẹ́ ká wà ní Nàìjíríà pẹ̀lú orí ibú tó ń ṣẹlẹ̀ yìí kò sí wàhálà ẹ sọ̀rọ̀ sókè sà. We ran into a vehicle had already been used to block the road. Hey. And my driver said, God bless my driver, I didn't mention his name. Chinedu. He went through all the ordeal with me. Young man, I adopt you as my son. God bless you. He's in Benin now. He said, Oga, people are saying that armed robbers. So. Then I said, then turn the car, reverse. As he put it on reverse, the gun was on my head. Hey! Automatic weapon. They said, don't move. You move an inch, we blast you. I told Chinedu, don't move. They dragged me out of the car. Dragged Chinedu out of the car. Shot the tire of the vehicle. Put Chinedu in the boot of the car. And put me inside the car. Then met another driver inside. They said if we dare look up, they will kill us. We close our eyes. And we were pressed to the ground inside the car. As we were pressed down, I heard them say, oh, police, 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 police. Then one of them said, no retreat, no surrender. Let's meet them. Hey. Because I couldn't look up, apparently, they moved out of the car. And I could hear guns booming. It was a staccato of bullets raining. Here comes Armageddon. It was a war situation. And they were firing. And as
They were firing. The car was moving. They were telling them advance a little. Then I heard them shout again. Another vehicle. Hey! Then they started another round of. And then I heard them say, "Oh, we killed some of them. Then tomorrow now they will come out and lie and say some of us were killed or injured, even though none of us have been injured." I heard them saying that. Ladies and gentlemen, the good news that we have been delivered safe and unhurt. The bad news that I was not profiled, we were never profiled or targeted. Meaning that they merely operated randomly. It is bad news because it could have been any person, any other person. Bad news because it was when we were in the car with eyes closed that they started preliminary questions. What is your name? I said, Chief Michael Zepome, SAM. They checked my pocket, took out the complimentary cars and other possession. I heard the card and said, what is your full name? I said, my full name is Chief Michael Zepome, SAM. Constitutional lawyer, human rights activist, Akpakpa Bigibedola. They said yes. They said yes, you're a man of truth. That's what is written on your card. I didn't even know they were holding my card. They said, so you're a lawyer. I said, yes, sir. How long have you practiced? I said, 32 years. I said, well, even if you tell us lies, by tomorrow we know who you are. Do you know what? We always know who you are when we capture, when we kidnap people through the press. So even if you lie, we are going to know who you are tomorrow. That is how we were driven for about 4.5 hours. Through rough roads, through highways, you could feel it on the body that you are on the highway. You could feel it on the body that you are on a rocky path. You could feel it on the body that you are in a swamp. You could feel it on the body that you are inside the forest, that you are on a footpath that is not tarred. About 4.5 hours. Before they dumped us in a small, uncompleted building, far away from civilization. Far away. And it was 24 hours guard, security guard. Fellow Nigerians, we are not talking of toy carrying kidnappers. They told me that they have cell units across Nigeria. Did they hear? They reminded me, didn't you see that Kubola's father was captured in Jos and taken to Kano? Didn't you hear of the white men who were killed in Brunikebi and Bauchi and Kano? Didn't you hear of the deputy governor of Anambra State that was executed? Hey! They started mentioning them. That they are everywhere. So I asked them, how did you know me then? Why did you come for me? They said, we didn't know you. We just operated. And you happen to have run into us. And that when they started reading of me, they said, we believe that God allowed us to catch you for a purpose. To draw attention to the world, to draw national and international attention to this issue of kidnapping. They were even advising me that I should not blame God, I should glorify God. That the things they have been reading of me, about me, show that attention is being drawn to this issue of kidnapping. Then, of course, all of them are always hooded and masked. So you cannot know or recognize anybody. Because even though they are hooded and masked, even when they are talking to you, whether in the afternoon or in the night, you must still close your eyes. If you don't close your eyes, you'll be in trouble. The death sentence was always hanging on us 24 hours a day. The experience was one of horrendous tragedy. It was horrific, to put it mildly. We were psychologically tortured. We were mentally, excruciatingly tortured. We suffered
from psychical trauma. It was spiritually unnerving. It was physically debilitating. It was the nearest thing to death on earth. Fellow countrymen, if hell is worse than that, let us all pray that we will never go to hell. So the bad news is that any Nigerian in any place, on any way, whether highway, footpath, could be a victim. The bad news is that in our unit where we were captured and detained, there were also others. There was a woman with her 2 small sons and a little girl, daughter, and a driver. There were 2 other women and their driver. We were about 13 in all. So it showed that when they strike, they do not really care who you are. But the important thing is that they have struck and they know that you must have people out there that they can deal with. That is the danger. That is why I'm going to make some suggestions here to the federal government of Nigeria. That we have in our hands a national calamity. We have in our hands a clear and present danger. We have in our hand a situation of monumental and gargantuan proportion. A situation that calls for urgent national rethinking. A situation that calls for presidential intervention. Not today. Not tomorrow. Not next week. As soon as yesterday. As urgent as yesterday. Let no one deceive themselves that we are dealing with a little phenomenon. Let no one fool himself or herself that we are dealing with toy gun carrying kidnappers. They told us that they cannot be caught with by any security outfit because their phones cannot be tracked. How? Their phones cannot be tracked. How? We asked them, why can't your phones be tracked? They said because, they said, can you see that we don't allow you to talk every day? Can you tell people to shut up? They said, can you see that we only allow you to talk once in 3 days? I said, yes, sir. They said that is because before they grant us any opportunity to talk, they have to make special preparation. That where we are, for example, or where we were, that before they speak to me, the person who is going to speak to me, we have to travel across about 4 or 5 states outside where we were detained. And then the person will be on a highway and make the call. When he makes the call to their person, then they will now connect the person that represents me that they are talking with. They told me on one occasion that they are aware that some security agents went to Port Harcourt or where to arrest innocent people. That they use all those ones as decoy. That their calls do not originate from where their victims are detained. That they can't be so stupid. Ladies and gentlemen, we are dealing with very well-read people, graduates, that speak impeccable English. Very well-read graduates that talk philosophy. That when they are hooded, they discuss national issues with you. Problems of the country. Why they say they are in the forest, in the jungles. Why they are fighting against. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun kó bá mi download tap send kí n tó play second video fún yín. Ẹ bá mi lo promo code Abiola TTS ní àkọ́kọ́ first time ẹ kọ́kọ́ download ẹ̀. Ẹ bá mi lo promo code Abiola TTS. Abiola lórúkọ mi. App tá fi ń send owó láti anywhere tẹ́ bá wà sí Nàìjíríà ni.
tàbá wá lu abẹ́ láti TS ní àkọ́kọ́ yẹn ẹ gba bonus. Then lẹ́yìn yẹn tó yẹ pé orúkọ mi lẹ lò if there's anything you call me èmi náà máa take it up because màá mọ̀ pé orúkọ mi lẹ lò láti bẹ̀. Ọmọ Yorùbá ṣe é gbọ́ wọ́n ní kò ń ṣe àwọn òyìnbó yẹn gan pọ̀ ẹjọ́ àwọn òyìnbó tẹ bá mọ̀ bá mi kọ́ àwọn òtúmọ̀ gàǹgàǹtìkálẹ̀ ọ̀rọ̀ burúkú lélẹ̀ pẹ̀lẹ́ ẹ̀rín o dágun. Deputy Governor Anambra wọ́n ní wọ́n yán ká ẹ̀ wọ́n pàdánù àdẹ̀gbọ́n pa àpò ìtún confam they are well-learned people well-educated people that talk about philosophy. Èmi náà ń wò ó báwo ni pòrò tún ṣe máa operate àwọn máṣíìnì burúkú tí wọ́n ń gbé dání àwọn kò tẹ́lẹ̀ máa kọ́ wọn yes they say book is haram àbíwèé tí wọ́n kà ó jẹ́ kó wọ́n dì bẹ́ẹ̀ ni they discuss about the country ṣẹ́ríbi tẹ́ ẹ bá Nàìjíríà dé ní o kékeré nìyẹn ti ń pa ẹ̀ka ìrókò tó bá dàgbà olúwèrè máa gbẹ́bọ ṣó ti ń gbẹ́bọ báyà bí ò tí ì gbẹ́bọ kó tó kàn dùn mí ni pé ọwọ́ àwọn tálíkà tó ti ń gbẹ́bọ ló ń dùn mí bẹ́ẹ̀ tó pọ̀ àwọn tálíkà dẹ̀ ń dìbò fún yín ni mo mọ̀ pé revolution is on its way ó dọ̀pú lè mú ó wà lọ́nà ó ń bọ̀ wá bá yín ó lè wà nínú tráfíkì o kó ní traffic jam o but ó ń bọ̀ ní Nàìjíríà nothing lasts forever current champion ló wà imagine pé àwọn pípù yìí wọ́n ń ka pépà wọ́n ń wo TV wọ́n láwọn máa mọ irú ẹni tí màá yẹn jẹ́ through internet ṣẹ́rí tẹ́sí àwọn èèyàn dà those graduates assume pé ẹ ti provide iṣẹ́ fún wọn ṣé wọ́n máa tọ́nù sí ajínigbé those graduates assume pé free kílówó kẹta yìí rí assume pé fún àwọn náà scholarship ṣé wọ́n máa wà nínú igbó wọ́n máa jíyàn gbé ṣẹ́ni tó ń gbénu mansion máa lọ sunú igbó. You see what you have turned Nigeria to. Mo sọ fún yín, revolution is on its way. Èdè ní 26th of April 2025. Revolution òun náà wà lójú ọ̀nà. Ó lè wà nínú tráfíkì o. Kódà ó lè yẹ pé custom duty lókù tó máa fi kílì ẹ̀ lójú ọ̀nà tó ń dúró dè. But it is on its way. And surely it will come to Nigeria. Just like Jesus said, verily I said unto you, YORUBAWUYI lórúkọ mi. Verily I said unto you, Nigeria politicians, elders, and leaders, revolution is on its way. Today is 26th of April 2025. I am telling you today, my name is YORUBAWUYI. Revolution is on its way. One day you will wake up and you will see that the hunter will get hunted. You have pushed people to the wall. You don't even know. Maybe anything is happening. Maybe one pound. All you care about is 2027 election. And she been paying nothing is happening. Or I want to one pound. Imagine I want to show you Easter. That was Christian in calling law Easter, and the vehicle ran onto them. Break it or fail. Kò sí nǹkankan. Ó kò pa wọ́n ni tó pé wọ́n ṣe Easter ní Gombe. And nobody said anything. One day go be one day. Monkey go market. You no go fit come back. She be ati gbọ́ntẹ́ nìyẹn sọ. Ẹ jẹ́ ká tún rewind ni. Mr. Eniola Ọ̀jájú ni. Ká gbọ́rọ̀ nu wọn. Ọmọnì Ọmọọba Eniola Joseph Ọ̀jájú ni. National President Afenifere Youth Council. Ṣé ẹ rántí wọn? Youth Week. Ní oṣù tó kọjá on the 17th tí mo lọ sí ìlú Àbújá. Láti Àbújá mo lọ sí Kano fún on a business trip. Àwọn ajínigbé Fúlàní explain. Wọ́n á bùṣì mọ́tò ní Àkùmàkókó lẹ́yìn ìgbà tí mo ju bí 3 minutes drive lọ́dọ̀ àwọn sójà àti àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ti ju agbó tó ti spray ìbọn wọn yìnbọn. So ìbọn 19 bullet náà ní mọ́tò tí mo wà yẹn. So ìbọn méjì bà mí ní ìdí. Tẹ́gbẹ́ àti yọ ẹyọ kan wọ́n sì kọ ẹyọ kan tí
tí a ṣe ń lọ ìdúrà ọ̀rọ̀ ń lọ ọ̀sẹ̀ tó ń bọ̀. So ìdí ni mo fi bá àwọn press sọ̀rọ̀ láti lè ṣàlàyé danger àti ewu tó wà ní ilẹ̀ Yorùbá ọ̀dọ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá fún àwọn àgọ́ tí Fúlàní herdsmen tí wọ́n ti ní káàkiri nílẹ̀ Yorùbá láti máa dà wá láàmú. Ó kàn ṣe ni láàánú pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi because mo ò tẹ̀rọ pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sí èèyàn bí mi because máa ń gbọ́ ni but ẹ̀kọ́ tó jù mí rí ó ṣe ni láàánú because every day I was subjected to torture. Nínú akọ̀wé lójoojúmọ́ àjẹun fún 12 days akọ̀wé kiri so nǹkan tí mo rò tí ìjọba lè ṣe pàápàá jùlọ àwọn gómìnà wa ní south west ní wípé ó bí dandan gẹ́gẹ́ bí kọ́mkọ́m as a matter of urgency kí wọ́n pe youth and security summit bẹ́ẹ̀ bá dà gbogbo àwọn ẹ̀ka gúúpù Yorùbá wọ́n lè come together wọ́n lè can be able to harmonize and restructuring the so-called Àmọ̀tẹ́kùn. I'm sorry that I used to call because àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣe bọ́ ṣe ṣiṣẹ́ lẹ́wọ̀n because nígbà tí ọ̀gbẹ́ni olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo olùkọ́nà Kófòrúnkẹ́ àgbé Afẹ́nifẹ́re fún ní award gẹ́gẹ́ bí best south west governor ó jẹ́ nítorí pé he is a very courageous man, a man that is fearless and can talk towards the face of the president. And the one we have there now, I'm calling upon them, the south of particularly the Lagos State governor, because there are society tí mo lè sọ tó jẹ́ national security tí wọ́n máa target tí mo lè sọ tí mo lè sọ fún àwọn gómìnà pé kan báyìí ni mo rí kan báyìí lọ sọ ọ pàápàá jùlọ àwọn àgọ́ tí wọ́n ti ní káàkiri ní Ondo wọ́n ní 27 camps and other places lọ́sùn lógùn. In fact wọ́n sọ fún mi pé àwọn ọmọ làwọn jí làwọn jí àwọn ọmọ gbé ní Ṣàgámù ní January wọ́n tún yẹn pàwọn ni pé they are coming a very hard way. Every in the last 2 weeks tí wọ́n ti kó ní tí wọ́n ti release mi wọ́n ti kidnap wọ́n Àkúrẹ́ north Àkúrẹ́ north ni àlọ́wọ́ mo gbọ́ pé àwọn student kan bọ̀ láti ọwọ́ àbẹ́kùngbà tí wọ́n kidnap tí wọ́n fún lótú tí wọ́n tó ń gba 10. You know things that happen. Akẹ́kọ̀ọ́ Ondo state. His Excellency Governor left Ayédàtúwà. I know he's going to listen. I know he's going to do the right thing. He should be able to start his bed because the Fulani herdsmen are well equipped. They are láṣìkíni láti dojú ìjọkọ àwọn ọmọ orílẹ̀ ní Yorùbá. Ìyẹn ni pé bí pásá ò bá fura lọ́rọ̀ wa báyìí pásá jásínàbájọ́ ò bá dẹ̀ fura àjà ó jìn. Ó dáa bàbá ní ká wò ó ilẹ̀ Yorùbá ó ti kó lọ́rọ̀ pé ń bọ̀ ó ti dé lóhun tí ń bẹ̀rẹ̀ yìí torí pé nǹkan yìí ti egungun ti dàpọ̀ mọ́ ẹran ti wọnú egungun báyìí àfikún Ọlọ́run bá mi kí ó wá gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé púpọ̀ náà lè lè sọ kí a fi mọ ní apá ibẹ̀ yẹn. Ní gbogbo ọjọ́ tẹ́ ẹ lò lágọ̀ọ́ àwọn ajínigbé wọ̀nyí kí ni ẹ̀yin rò kó jẹ́ èròǹgbà àwọn tí wọ́n fi ń hurú àwọn wà tí wọ́n ń kù yìí? Wọ́n mọ̀ ń ṣe kó tó ń ṣẹlẹ̀ àbíkọ́ nígbà tí wọ́n negotiate pẹ̀lú wa àwọn tó kọ́kọ́ sanwó wọ́n lọ sanwó ní Kaba lẹ́gbẹ̀ẹ́ checkpoint wọ́n àwọn kan wà wọ́n bá àwọn ẹgbẹ́ ẹ̀kẹ́ sọ wọ́n bá àwọn kan ṣiṣẹ́ tó jẹ́ security agency because báwo ni ẹ ṣe máa lọ sọ ransom lẹ́yìn checkpoint àti pàápàá jùlọ very close to Nigeria prison service ní Kaba. Wọ́n ti lọ sọ ransom. Second ransom tí wọ́n sọ arákùnrin kan tó ń jẹ́ pọ̀ tó gbé nílùú Ìbàdàn ó sọ tiẹ̀ ní Ìkàrẹ́ the same thing ní ransom àmì níbi checkpoint and tèmi gan tí mo sọ Ìkàrẹ́ kí n sọ bọ̀ torí pé wọ́n track nọ́mbà mi láàrin láti Kaba akó ní Kaba ní aago 4 tábẹ̀ sí rìn Kaba ní ìpínlẹ̀ Kogi láàrin lọ sí Ẹdó ní Ìbílò aago 2:30 aago 3 dé Ìbílò lọ́jọ́ yẹn. Nígbà tí ìyàwó mi àti àbúrò mi kọ́ mi tí mo sọ jáde tó ń gbé wúrẹ́ ransom tèmi wọ̀ ibi checkpoint lórí kan tó dúró sí ibẹ̀ ló ń gbà wọnú igbó táwọn kàràbí mẹ́jọ táwọn foreign guys sọ pé I can't even say it yet but it's against national security.
ṣẹlẹ̀ so definitely àwọn ọmọ ìlú tó jẹ́ Yorùbá tó jẹ́ ọmọ Ẹdó àmì ọmọ ìbílẹ̀ wọn bá wọn ṣiṣẹ́. bẹ́ẹ̀ni. bá wọn ṣiṣẹ́. bí kò lè ò bá pa ni torí ò lè pa ni. ọmọ Yorùbá torí Ọlọ́run ọba mo bóyá kíní ó kílẹ̀ ẹ̀sẹ̀ mi àti yín ṣé ó kílẹ̀ ṣé nǹkan tí bàbá àtàkọ́kọ́ sọ àti tẹ́lẹ̀ kejì sọ yìí sìn ṣó yàtọ̀ ṣé ẹ rí ìyàtọ̀ kankan níbẹ̀ bí tó má gbìyàn ní Èkó ó lè jẹ́ pé Sókótó làwọn fámìlì rẹ̀ ti máa lọ gbà wọ́n dẹ̀ máa fẹsẹ̀ rin ní o kì í wọ́n máa kó wọn sínú mọ́tò ọmọ wa rù wọ́n káàkiri ètò tó Ọlọ́run ibo la já sí ibo la ti bẹ̀rẹ̀ ibo la fẹ́ wọ̀. Now listen to this again. ìpínlẹ̀ ìtura. bọ́ọ̀nà jọ. play àbí kí ló dé tó fẹ́ play dákun jẹ́ kí n tún play fún un. ẹ rí ìpínlẹ̀. mọ́mí ẹ̀. ọmọ Ìjẹ̀bú. Ìjẹ̀bú-Òde náà ni àbí. bẹ́ẹ̀. dáàdì ẹ̀ Ìjẹ̀bú-Òde mọ́mí ẹ̀ Ìjẹ̀bú-Òde. ọmọ Yorùbá rẹ o. ọmọ dáàdì ẹ̀ ọmọ bọ́ọ̀nà jọ ni wọ́n ní Ìjẹ̀bú-Òde. bẹ́ẹ̀. ok iṣẹ́ wo ni ò ń ṣe. abalis ni. abalis. ok iṣẹ́ babaláwo. ṣé babaláwo ni àbí oníṣègùn. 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 bẹ́ẹ̀. tó o ti máa rè. bẹ́ẹ̀. o tẹ̀lé àwọn ọmọ. bẹ́ẹ̀. ọmọ mélòó. mẹ́ta. ọmọ mẹ́ta. bẹ́ẹ̀. ok ìyàwó ẹ̀ ń kọ́. ó wà. ìyàwó mélòó ló ní. ẹyọ kan. ìyàwó kan. bẹ́ẹ̀. tó eléjì ẹ̀ wá kí ọ̀rọ̀ balẹ̀ yá ṣé bọ́ọ̀nà tó bẹ̀rẹ̀ ti ṣiṣẹ́ wa láwo oníṣègùn. ń ṣe bẹ̀rẹ̀. ibo. sáyé ìpamọ́rì. ìpamọ́rì. ìpamọ́rì bẹ́ẹ̀. níjẹ̀bú-Òde bẹ́ẹ̀. bẹ́ẹ̀. apá ìbòdì ìpamọ́rì wà. ọ̀nà ìtàlápò. lọ́nà ìtàlápò. bẹ́ẹ̀. ìwà à ń jínigbé gbowó à ń ṣe lọ́lọ́kan ọ̀jọ̀kan báwo ló ṣe bẹ̀rẹ̀ orí ipò wo ló wà àwọn operation wo àti wo lẹ ti ṣe. tú ẹnìkan lẹ́ẹ̀kì mọ́ Bọ́lájí pé kí lọ́ọ́ bá pé wọ́n máa ń ṣiṣẹ́ yẹn ẹni wà dọ́gbẹ́ wọn. Bọ́lájí kí ni. Bọ́lájí Bákàrè. Bọ́lájí Bákàrè. bẹ́ẹ̀ni. ọmọ ìlú ni Bọ́lájí. ọmọ Ìjẹ̀bú. Ìjẹ̀bú. mi mọ Ìjẹ̀bú tiẹ̀ bóyá àgọ́ àbí Ìjẹ̀bú ni. àgọ́ òwòye. ok. ẹnìkan lẹ́ẹ̀kì mọ́ bí màá ti ẹ̀dáwájọ sọ̀rọ̀ kan lọ. tálẹ̀ ni ẹ. Bọ́lájí yẹn lájọ sọ̀rọ̀ kan lọ. tálẹ̀ tó mọ Bọ́lájí tú ẹ. Kẹ́hìndé ló máa ń pè. bolo ti mọ. Ìjẹ̀bú-Òde náà ni. ok orí prison bọ́lá tó wọlé prison. mi lọ prison yìí. ok inú mo mọ tẹ́lẹ̀ kó tó lọ sí prison. ok Kẹ́hìndé iṣẹ́ wo ló ṣe. iṣẹ́ bàtà ló máa ń tà. bàtà. bẹ́ẹ̀ni. òun yẹ kí n mọ Bọ́lájí yẹn. bí màá ti Bọ́lájí ṣe bá ẹjọ́ sọ̀rọ̀ kan ni ó wá ní kí n má wọlé pé tó bá ti. sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. bí màá ti Bọ́lájí bá jọ sọ̀rọ̀ kọ̀rọ̀ ó wá ní tó bá ti yá pé kí n má wọlé pé òun máa sọ fún mi. mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó yé wa dáadáa. Kẹ́hìndé àbí ṣé kó tó di pé ó lọ sí prison lẹ́jọ́ sọ̀rọ̀ ní àgbà tó lọ tó dé. inú kó tó lọ ni. kó tó lọ. ẹ̀gbọ́n àdúgbò ni. ní Kẹ́hìndé yẹn. ẹ̀gbọ́n àdúgbò ni kì í ṣe pé. ok ẹ̀gbọ́n àdúgbò ni. àdúgbò ni òun wà. ṣé bọ́ọ̀dọ̀ ló wà ní Kẹ́hìndé tó ta bàtà bí. bàtà bẹ́ẹ̀ ni. ó máa ń ṣe bàtà ìbàdàn àbúrò ọ̀rọ̀ àwọn tó ta. ó lọ́rọ̀ àwọn tó ta. ó máa ń ra àwọn tó ta ní pé ṣe ló ń ṣe bàtà. kò ṣe ó máa lọ́rọ̀ àwọn tó ta. ok ok so ẹjọ́ sọ̀rọ̀ pọ̀ pé àìwọ náà nílò ọ̀nà àbáyọ àgbà báwo. bẹ́ẹ̀ni òun láti mọ Bọ́lájí ni bí mo Bọ́lájí lọ́wọ́ ẹjọ́ sọ̀rọ̀ ṣá wá ní kí n má wọlé pé òun fẹ́ òun ní ìdánwò kankan pé tó ń bá ti gẹ̀ẹ́tì ẹ̀ ó máa jẹ́ kí n gbọ́. kí ọ̀rọ̀ tẹjọ sọ ọ̀rọ̀ iṣẹ́ ìwọ kí tẹjọ sọ bí sàní kan tẹjọ sọ. ìmọ̀lọ́ba pé àìgbọ́n Kẹ́hìndé sọ̀rọ̀ kó bá bá ìfún mi. pé ọmọ ṣiṣẹ́ ajínigbé. ó máa ń ṣiṣẹ́ ajínigbé àwọn ló tọ́ ni wá ní kí n má wọlé pé táìmù tó ń wá yìí òun ní nǹkan kan tó ń wá pé tó ń bá ti gẹ̀ẹ́tì ẹ̀ ó máa jẹ́ kó máa pè mí ìgbà tó yá bó ṣe bá pè mí yẹn pé ìkan tó ń wá yẹn òun ti gẹ̀ẹ́tì ẹ̀ pé àwọn bàbá kan ti bọ́ òun kó nǹkan tó ń ní ìdíyẹn wá. ẹ tó sọ yìí ó tó ọdún mélòó báyìí. ọdún náà ni. ok kí ni àkóso fún wọn yẹn kí ni àwọn kan yẹn. ó náà wọn wá bọ̀ wá ní kó sọ fún bàbá kan pé wọn kó ìbọn yẹn. ok ìgbà tó wá sọ̀rọ̀ ló wá ní bàbá yẹn gbà wọn kó àwọn ìbọn yẹn dé. àwọn ìbọn yẹn dé. wàhálà ti yá fún wa pé mi kò jẹ́ pé náà bọ́jú fún mi pé òun fẹ́ lọ sí iṣẹ́ kan pé tí n bá fẹ́ lọ pé kí n sọ fún mi wọn ni mo ti gbọ́ pé tí wọ́n ti yá tó pè mí kò lè jọ́ kẹta lọ pè mí ẹgbà ìjọ bẹ̀rẹ̀ nìyẹn. Yorùbá ń ṣàrò iṣẹ́ márùn-ún lájọ ṣe wọn. nítorí kọ́kọ́ di pé ok ṣé ìgbà tó rí Bíọ́lá yẹn ṣé Bọ́lájí yẹn ṣé kò sí àwọn kò ní gáàgì tẹ̀tẹ̀lẹ̀ ni. mi mọ kò sí kò gáàgì lọ. kò ní ìró bẹ́ẹ̀ kò ní gáàgì. torí ìwọ̀n báwo ni wọ́n ṣe di nọ́mbà 2. nígbà tí mo mọ ni ó ní pé òun léyàn pé. kò lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ní àbí. olóhùn ìlú ní ok òun wá fún ẹ ní nọ́mbà 2. bẹ́ẹ̀ni ok kò tí ma ti àjọ sọ níjà. ó jẹ́ pé ká ní ẹni èjì ẹ̀ka àtò iṣẹ́ márùn-ún lẹ́jọ́ ṣe iṣẹ́ tó kọ́ sí lákọ̀ọ́kọ́ gbọ́dọ̀ ti ṣe báwo lẹ ṣe ṣe. Ṣàgámù láti ṣe. ok ó máa ń lo Corolla. ó ń lo Corolla. bẹ́ẹ̀ni ẹlẹ́tọ̀jì Ìjẹ̀bú-Òde. ẹni sòrò ètò ní Ṣàgámù yẹn ṣé àárọ̀ lẹ́gbẹ́ ni àwòsàn àbálẹ́ bọ́lẹ̀ ti gbé alẹ́ bíi tabu gbòòlò. abẹ́yà bíi 7:30 to 8. náà bọ́lẹ̀ ti gbé ìyẹn. àmì ìmọ̀ orúkọ bẹ̀rẹ̀ Ṣàgámù bọ̀ Ṣàgámù yẹn. ó ń lo mọ́tò ń wa Corolla báwo lè ṣe wá gbé báwo lè ṣe. ẹsẹ̀ lára fi rìn àwọn onímọ̀tò akọ̀ wọnú street yẹn. ok bá a ṣe wá ń padà bọ̀ lakọ̀ rí mọ́tò yẹn tó ń wọlé bọ̀ tó kún bọ̀ ló wá kọjá lára wọn láwọn ìgbẹ́ bá a di fẹsẹ̀ yẹn
rìn tẹ̀lé lọ sínú kọ́ńpáàdì mi láti tọ́jú ìlú fẹ́. ó fẹ́ ẹ wá ṣọ ẹ wá lè kó fẹ́ wọlé kọ́ńpáàdì ẹ wá bóyá ṣe géètì rẹ wọlé pẹ̀lú ẹ sínú géètì bọ́tẹ́ ẹ wọlé sínú géètì rẹ lákòóso àwọn ọmọdé mi. àárí ibi tá a fẹ́ jáde jáde ní bọ̀bọ̀ kan ti jáde pé kílódé báyìí ní bọ̀bọ̀ yẹn wọlé nìyẹn bàṣẹ mú fún àṣẹ lọ́nà. ìbọn ìdẹ́kọ̀ lọ́wọ́ nígbà yìí jọ ẹ̀ méjì ṣé ìbọn yẹn ẹ kó ìbọn sára ni àbí ẹ kó sínú àpò ẹ báwo lè ṣe ṣe tẹ́lẹ̀ ní káàkiri pẹ̀lú ìbọn lẹ́tà. wọ́n mú sínú báàgì nínú báàgì rẹ kó ìbọn yín jẹ ṣe ok mo lè má gbé ẹni yẹn lọ. àwọn jọlọ sí ọ̀sọ̀sà. ṣé ilé lẹbi lọ́nà àbí oníbi tẹ́ máa ń ẹgbẹ́ òsì kí nǹkan tó wá ṣẹlẹ̀ bàtà ẹgbẹ́ dẹ̀. agbawolo agba 5 million lọ́wọ́ ẹ̀. 5 million. bàbá fi sílẹ̀. àwọn fámìlì ẹ̀ wa wọ́n san 5 million. ok ẹlẹ́ẹ̀kejì nǹkan. a ṣe ń jẹ́gòdì. jẹ́gòdì apá àbújẹ́gòdì. a ṣe ń jẹ́gòdì. apá àbújẹ́ jẹ́gòdì. bẹ́ẹ̀ni mo fàdí bẹ́ẹ̀. ok. àgbàdo náà lọ sí ọ̀sọ̀sà agba 5 million lọ́wọ́ yẹn náà. ṣé ìtẹ́gbẹ́jẹ̀gòdì yẹn ṣé ní mọ́tò rẹ ti akọ́sì yẹn náà nàbí. ní mọ́tò ni. ẹ̀kọ́ máa ń dó sí. a gbé mọ́tò lọ sí yẹn tàbí kọ́ọ̀sì tàbí mọ́tò mú pẹ̀lú. o tẹ gbé mọ́tò lọ sí operation yẹn ni. ṣé ẹni yẹn ẹlẹ́kejì yẹn ṣé ẹ ti máa ń ṣe wọn tẹ́lẹ̀ ni àdẹ́kọ̀ máa ń rìn káàkiri. àṣọ akọrin káàkiri. ẹ̀kọ́ máa dalẹ̀ ẹ̀kọ́ máa mú káàkiri ẹ̀ máa wo àwọn èèyàn. ok. bàṣẹ gbé mọ́ ẹ̀ náà yẹn náà fún 5 million. ìyẹn náà nínú ọ̀sán ẹgbẹ́ náà lọ. bẹ́ẹ̀ni. ok. ẹlẹ́kẹta náà obìnrin náà nìyẹn náà fún wa ní 5 million. ìwé ti gbé ẹlẹ́kẹta yẹn. obìnrin dàgbò. ẹlẹ́kẹta yẹn ṣàkà ẹgbẹ́ gbàgbé. ìkẹ́nẹ́. ok lọ sókè o. ìkẹ́nẹ́ nìyẹn. ẹlẹ́kẹta yẹn. bẹ́ẹ̀ni. obìnrin yẹn náà. bẹ́ẹ̀ni. alẹ́ lẹ́gbẹ́ yẹn náà. ìrọ̀lẹ́ bíi tó 6:30 ìrọ̀lẹ́. ṣe tẹ̀lé ọ̀nà wọlé ni. àtẹ̀lé dẹnu géètì ẹni. o ṣe géètì wọlé tẹ̀lé. àdéhùn àwọn ẹ̀dẹ̀ wọlé dẹnu géètì láti bẹ́ẹ̀ni àwọn ẹ̀sẹ̀ nípa pàǹdẹ̀. mọ́tò náà lè gbé àdé ẹ̀ mú bẹ̀kú mọ́tò ẹ̀ wọ́n sí mọ́tò sí. àmúbẹ̀ kúrò mọ́tò tí agbésí mọ́tò tí wà lọ. ok ọ̀sán náà lè gbé lọ. ọ̀sán náà ni. ok yẹn lè gbà lọ́wọ́ yẹn. àyẹn 5 million. 5 million yẹn náà. bẹ́ẹ̀ni ẹlẹ́kẹrin ni bọ̀bọ̀ kan ọmọ yahoo kan. ọmọ yahoo. mo lè ti gbé yẹn. Ṣàgámù náà nìyẹn náà. tọ́. ṣé alẹ́ máa ń ṣe gbogbo àwọn iṣẹ́ yàrá rẹ̀. alẹ́ la gbé ọmọ yahoo yẹn náà àmúbẹ̀lẹ̀ lọ sọ́rọ̀ sàmì. sọ́rọ̀ sà. bẹ́ẹ̀ni. ok. àgbà 7.5 lọ́wọ́ ni. 7.5. ó ti ẹ̀ gara díẹ̀. ẹlẹ́ẹ̀kan nǹkan. mẹ́rin. nínú àwọn fífi tẹ̀gbẹ́ yìí èyí tí ó bá dùn òdòwó lọ́wọ́ àbí ìṣẹ̀lẹ̀ kọ́bọ̀dọ̀ tẹ̀ máa ń ṣe wọn. àbí kò sí ọ̀kan tá a ṣe fún gbogbo wọn tá a dé láti sílẹ̀ àlàáfíà. gbogbo tá a ṣe láti sílẹ̀ àlàáfíà. ẹ ṣọ́. ṣé náà wọ́n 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 máa pẹ́tẹ́ ṣe wọ́n máa pẹ́tẹ́ ṣe wọ́n ti yàwó ká pẹ́tẹ́ wọ́n lọ́wọ́ lọ́sẹ̀ ìyàbílẹ̀ mi ní wọ́n máa pẹ́tẹ́ lọ́wọ́ ìyàbílẹ̀ mi bí wọ́n ṣe kó máa létí ṣé ìyàbílẹ̀ mi ká ṣe. ok. báwo ni wọ́n ṣe kọ́ ìyàbílẹ̀ mi wá. mo kọ mọ wọn náà tálọ́ mọ́ṣẹ́ wa tí mo mọ wọn ni tálọ́ mọ́ṣẹ́ wa tálọ́ mọ́ wọn. tálọ́ mọ́ṣẹ́ wa tálọ́ mọ́ṣẹ́ wa anilẹ̀pẹ̀ tálọ́ mọ́ṣẹ́ kò sí anilẹ̀pẹ̀ mo rí débi ìdíjọ́ ní bọ́sà kámi ìjọba fún mi. mo mọ̀ nítorí sọ lé fún ọtẹ́lẹ̀. ìgbà táwọn ọmọ yẹn à ń tẹ̀lé ọgbọ̀n kọ́tẹ́ ti ṣe é. so ìyàbílẹ̀ mi yẹn ti assassin ìyàbílẹ̀ mi yẹn wọ́n lè ṣe gbé yẹn. àyíjọ́ fi ń lọ lọ́ba. tó ayé máa Nàìjíríà tẹ̀ láǹfààní láti máa gba ọ̀wọ́ káàkiri àìtí ìkúfálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ifá ti ń ṣe o àwọn ọ̀gá ni wọ́n tún mú àwọn ẹ̀rí èmi tó wá pé ẹnìkan wà tí wọ́n pè ní ìyá Bídèmí ní Ẹ̀pẹ́ tí àwọn àtìláwí tí wọ́n tó kó papá mọ́ra tí wọ́n jí gbé tí wọ́n tún gba owó ribiribi lọ́wọ́ báwo lè ṣe gbé ìyá Bídèmí báwo lè wọ́n ṣe mọ̀ ìyá Bídèmí. àti mo ti mọ̀ wọ́n ti pẹ́ àti mo ti mọ̀ wọ́n ti pẹ́ àti àwọn ọdẹ mọ̀ ẹ̀ dáadáa. wọ́n mọ̀ mi àti ra blọọkì lọ́wọ́ wọn rí. blọọkì fi kọ́lé. blọọkì fi kọ́lé ìyẹn pẹ̀lú apá àgbélẹ̀pẹ̀. ètò ìgbàgbé orúkọ àdúgbò ní ìmọ̀ orúkọ àdúgbò ní bọ̀ ọdún onílẹ̀pẹ̀ náà ọdún nílẹ̀. ẹ ilé family side ọmọ náà. kí ló ibú ní kí ló kọ àdúgbò bá mi yàrá sí nílẹ̀pẹ̀. inú kí ní lọ́bì dáadáa kí ló kọ àdúgbò mi. sọ̀rọ̀ sókè ìráyè lẹ́pẹ̀ ìbẹ̀rù ti mọ̀ ọdún àyẹn iṣẹ́ olúwa yẹn ṣe. wọ́n ta blọọkì. ìgbà wọlé gbé wà yẹn. ní ìmọ̀ ní oṣù yẹn ọdún yìí náà ni yóò lè bà lọ́wọ́ yẹn. báyìí yìí lágbàá náà. 28 million naira. 28 million lẹ́gbàá lọ́wọ́ ìyá lọ́wọ́ ọgbọ́n yẹn. àtàwọn ilé ẹ̀tún olùjìyà ọdẹ máa ń fi ń jẹ àwọn tí ẹ bá jí gbé kọ́ni tètè ìdáhùn kọ́ni tètè mọ́ wá. kò sí bí àkọ́kọ́ ẹ̀dẹ̀ bí wọ́n àti ọkọ̀ wọn. àti ọkọ̀ ṣe mú àti ọkọ̀ wọn lára. wọ́n máa ń lò tó lómi lọ́dọ̀ yẹn kó tó di pé ẹ̀rí wọ́n gbà ẹ̀ fi wọ́n lẹ̀. ìgbà míì ìjọ sọ̀rọ̀ sókè. ìgbà míì ìjọ kẹrin ìgbà míì ìjọ karùn-ún kọ́dọ̀ kúrò. báwo ni wọ́n jẹun. wọ́n jẹun nǹkan tó bá fẹ́ lọ́ máa ń jẹ. nǹkan tó bá fẹ́ lọ́ máa ń jẹ. ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ yẹn tó yẹ tó mélòó. àwa márùn-ún. márùn-ún ni gbogbo yín àwọn yẹn náà pẹ̀lú àbí. kí ló kọ tiẹ̀. Dada kí ni. Henry Gaga lórúkọ tẹ. ọmọ ìlú wo ni. ọmọ Delta State. ìwọ náà ó tọ́ kúṣù mélòó tó máa wọn lọ. mi ò kí ń tẹ̀lé wọn lọ ọkọ̀ màá lọ ń gbé ẹyin ẹ wá. ọkọ̀ màá lọ ń gbé ẹyin ẹ wá ni. ọmọ ló ń gbé wá ni. apá ni wọ́n ń gbé lókun state. mi ò gbógun state Èkó lè mi gbé. Èkó ló ń gbé ṣùgbọ́n ọmọ Delta ni ẹ. ok àwọn ọlọ́kàn gba ẹ̀ṣiṣẹ́ àbí. inú oko ni wọ́n máa wà. ẹ̀yin lè máa ń jẹ wọ́n yà máa ti gbé wọn lóko.
àwọn kí n jẹ wọn yà kí n jẹ wọn rẹ. tó bá ti gbé wọn dé lóko yẹn kí ni iṣẹ́ ti wọ. àkọ́ máa dúró sí ẹni yẹn àkọ́ máa dúró sí ẹni yẹn. ẹ máa sọ ẹni yẹn mọ́lẹ̀ àbí. àwọn sọ àkínsọ wọn. àgbàjà ẹ lè fi ọsẹ nínú gbókè má sọ wọn. àkínsọ wọn. yóò wọn máa rìn káàkiri. ìrọ̀ ọkọ̀ máa jókòó sójú kan. ẹ wá máa ṣọ́ wọn. gbọ́dọ̀ máa sùn nínú gbọ́dọ̀ máa sùn. ṣé ẹni bẹ̀tẹ̀ fún wọn ni. àmàtẹ́ nǹkan sílẹ̀ fún wọn. ẹ lè ní sọ wọn fún bẹ́ẹ̀ márùn. ní sọ wọn bẹ́ẹ̀. náà inú iṣẹ́ àjíjí ni pé tí wọ́n ń gbé àwọn ẹ̀wà sínú oko yẹn tí wọ́n ń gba owó tẹ̀ pé owó tí wọ́n pín tí ó pọ̀ jù fún ẹ̀ ó tèlò. èlé ayé mọ́ni ló ti gbà pé wọ́n ṣe àlówó wọ́n jí 1.4 ló ti gbà tó pọ̀ jù tí ó jẹ́ pé commission tiẹ̀ kí ló fowó yẹn ṣe. máa fi mọtí mi dẹ̀ gba ilé mo gba ilé. mo ló bá lé sí. mo gba ilé sí àjà. àjà so bí iṣẹ́ bá ti wà náà kó máa pè é tó máa fi wá. ok. ọmọ Yorùbá àní ṣìrìn oníkálukú ti wá rí ìjínigbé ń sìn bíi lucrative business. ẹnìkan kò fẹ́ ṣiṣẹ́ mọ́ báyìí sìn wọ́n ti wá rí ìjínigbé bíi lucrative business. ta ni ká dá lẹ́bi but táwọn boko bẹ̀rẹ̀ díẹ̀ wọ́n ní tí epo bá yí ìka kan if care is not taken epo yẹn máa yí gbogbo ìka epo ti yí everybody báyìí epo ti yí ka ọwọ́ ti yí ka ẹsẹ̀ báyìí ta ló máa trust ta ló kù tí èèyàn lè trust nínú ayé mọ́ báyìí nísìnyí even mi ìṣọ́pẹ̀ èèyàn gan lè trust ara ẹ̀ ní Nàìjíríà mọ̀ kí ọkọ̀ dédé máa rìn lọ Nàìjíríà kò jẹ́ kó trust ara ẹ̀ pé òun lè padà sílé kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run ọba ó wá jẹ́ grade by grade oní 1,000 àbí wọ́n 5 million grade oní 28 million grade oní 100 million mílíọ̀nù ní situation Nàìjíríà. Now who do we blame? níbi tọ́rọ̀ dé ìsìn ta ni ká blame ta ni ká pè ta ni ká blame. ọmọ Yorùbá ní tẹ́ bá mi rí sí ẹ bá mi kọ sí comment section ohun tẹ́yìn bá rò wípé a lè ṣe èmi wò pé last option ni pé ká dá dúró kó ní kálukú ṣe competition kó ní kálukú lọ tún ìlú ẹ̀ ṣe gágàǹgà àbí kí nìyẹn pé orúkọ rẹ̀ láti Delta olóńsèdè Yorùbá lẹ́nu yẹn àbí gàgàǹgà tó lóńsèdè ṣé gàgàǹgà bí gàgàǹgà bí ìjẹmọ́ tó ti ẹ̀ pera ẹ̀ olóńsọ èdè Yorùbá lẹ́nu yẹn tàbá nílẹ̀ tiwa tá a dá dúró ṣé oníkálukú ò ní gba ID card ẹ̀ òyìnbó Amẹ́ríkà ó funfun ni òyìnbó Europe ó funfun ni ṣùgbọ́n ìyàtọ̀ wà ń bẹ̀ tó bá rí ọmọ Europe lélẹ̀ tó bá rí Amẹ́ríkà wọn pa àfunfun Amẹ́ríkà lélẹ̀ pupa ní India pupa ní China wọn ò jọra wọn àjọra wà sẹ́ẹ̀ àjọra wà kóníkálukú dá dúró kóníkálukú tún lù ẹ̀ ṣe ọ̀rọ̀ tó bá ríṣẹ́ tí ò bá ṣe tó bá pẹ́ òun fẹ́ máa lọ jíyàn gbé ohun tó jẹ́ bá kàn kó fara mọ́ àmọ̀tẹ́kùn wa ẹgbẹ́ bẹ́ẹ̀ sanwó dà àmọ̀tẹ́kùn oníkóńdó àmọ̀tẹ́kùn oníkùnmọ̀ ẹ̀yin inú Ọlọ́run nu Yorùbáwùyí lórúkọ tèmi má gbàgbé láti bá mi tẹ thumb up lórí show yìí kẹ bá mi share ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti tẹ̀lé mi ẹ follow page yìí fọ̀ mọ́ tẹ́ bá ti wá ń tẹ̀lé wa ẹ share fáwọn èèyàn on this page if you are coming across this page for the first time àwọn ṣe self-appraise sí bíbí yìí o ó yẹ lẹ́gùn máa fọ́ ni kó lè máa dùn wọ́n kó máa dùn Yorùbáwùyí lórúkọ mi Yorùbáwùyí lèmi ń jẹ́ I am the one and only Akalolo of Yorùbá land adáwọn ilẹ̀ Yorùbá ọmọ jọmọ lọ yọlóye tí ó pè méjì abẹni ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ ti wá adéwájú federal government tí ó tán bá sáìn ní ó máa déwájú Elédùmarè a kú bí 99 times yes tó bá padà wá sáyé kó wá dùn mí tú sẹ́là. See you on my next show. I love you. Bye. Opinion tí ẹ bá mi fi sí comment section o. Ẹ dẹ̀ má gbàgbé láti download tap send o. Olo easy fún àwọn tó bá fẹ́ send owó sí. I love you. Bye. See you on my next show. Ṣé you no love me? Ó dàbọ̀. Thank you.